Africa Content TV. Ọjọ́ kejì oṣù kẹrin ọdún 2025. Mo sọ́nà láwọn yẹn alábí ìyáwó ìyẹn ní kẹjà Lagos State Nàìjíríà o. Ọjọ́ Wednesday lórí bọ́sí. Lọ́dọ̀ àbànà ọ̀la ṣe òwe ọ̀rọ̀. Àjọ̀nà ọmọ ni wọ́n mú ọ́. Àlọ́nù wa ọ̀gá wa bàbá ọlá ṣe òwe. Àwọn nọ́pọ̀ wà ó. Ìgbà sí òwe lọ́dọ̀ dàgbà gbé náà. Lega wa ṣe belated birthday celebration. Lega house wa ṣe belated birthday celebration. Ọ̀gá 001 NURTW National Union Road Transport Workers. Gbogbo ọmọ onímọ̀tò ní Nàìjíríà kì í pẹ́ àwọn ọ̀gáre ní wà láwùjọ kàwé àwọn. Wọ́n ní ká wá celebrate òye. Àwọn aṣọ àjọ̀nà ọmọ ilé wọn yóò gbé lórí. Montana line, lọ́dọ̀ bàbá, ọ̀rọ̀ ṣé bàbá, wọ́n mẹ́rin kúrò àwọn alábí wọn lè àgbàdá fún. Long life and prosperity. Ọ̀gá, Àyìndé, Akínsọ́yà. Long life and prosperity. Ìgbàdún ìṣẹ́jú kan ní Bàṣẹ. Happy belated birthday. Oṣù ọdún ọdún ìwé ìjíwá. Adọ́ta òkèrè. Kìtì. Wọ́n ti ṣe ní London. Àwọn ti Amẹ́ríkà wọ́n retí. Àwọn ti South Africa wọ́n ní kó wá. Àwọn ti Dubai sọ pé. Ẹ̀bá àgbọ̀n àwọn ilé ojú bá wá ká celebrate ọ̀gá. Àwọn tí rò, àwọn náà wọ́n sí ẹ̀bọ̀ ìwọ̀n ọ̀rọ̀ tí ó rò. Àwọn ṣe ti Nàìjíríà tó wọ́n tó. Òrọ́jọ́ fẹ́tì ọ̀gá gọ́gọ́. Ìmọ̀ àwẹ̀ ló bọ́ sí. Ó bọ́ sínú ọ̀rápá ẹ̀dá àmì láti lè ṣe kọ́ńkọ́ lágbàáká lọ́dún. Long life and prosperity. Ọmọ lọ́jọ́ òbí ẹ̀. Akínsọ̀rọ̀ àwọn sílẹ̀ òyìnbó. Kí MC òwú ọmọ ṣáná wọn pé ọ̀gá wa. Bàbá ìrètí ẹ̀. Ọlá bàbá sọ̀rọ̀ láti ọ̀ṣun. Ọba sọ̀rọ̀ ilẹ̀ àgbàtà ọdún. Ọlọ́jọ́ òbí kan ta ló ń wò ní inú bẹ̀. Àwọn àtàwọn orí ọlọ́wọ́ ní ìgbàgbẹ́. Ọlọ́jọ́ òbí kan ta ló ń wò ní inú bẹ̀. Àwọn àtàwọn orí ọlọ́wọ́ ní ìgbàgbẹ́. Ọba tó bá ẹgbẹ́ mi nínú yàrá ìlú tí wàá kú.
ènìyàn. Tó bá gbèrò pé kí n wà lẹ̀. Ó máa jẹ́ ọlọ́run tó ṣẹ̀dá mi ló ṣe láṣẹ pé o. Ó máa gbèrò pé kí n wà lẹ̀ o. Ó máa jẹ́ ọlọ́run tó ṣẹ̀dá mi ló ṣe láṣẹ pé o. Ó tó kọ́lá nínú ìmúdì o. Dọ́gbọ́ra nínú iṣẹ́ ìmúdì o. Ìkọ̀ dédé tó fi àgbà àpàṣẹ. Ọlọ́run bá tó fi àgbàgbà àrùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ọ̀rẹ́ ìlú kan. Lọ́rọ̀ ìlà àgbàgbà o nínú iṣẹ́ ìmúdì wa. Àwọn ilé mọ̀ pòsíṣàn ọ̀yàlá bíọ́. Hausa àwọn ni àlọ́dún ṣọ́nà. Àìdáde ó jáwọ́ sí òye náà o. Ọmọ àti sọ́ọ̀rẹ́ o. Sọ́ọ̀sọ́ra. Gbogbo Nàìjíríà ó pátápátá. Of national progress. Àìdáwọ́ sí òye náà o. Happy birthday to you. Ẹ̀mí aṣọ gbogbo ọdún láyà. Ó jẹ́ 50 yóò di wọ́n bá sọ wá. Ìwọ pápá o, ìwọ náà. Ó ti mú 50 jẹ́ bá sọ lápá o. Àti bẹ̀rẹ̀ sí níkà. 50 to 51. Ìrọ̀rùn ló máa bá dé. 51 to 52. Ó máa rọrùn. 52, 53, 54, 55. Ìrọ̀rùn ni a bá dé o. 56, 57. 58 to 59 yàrá mi. Orí ọmọ lẹ́sọ̀bì tó dábà bọ̀ mí lọ. Owó lọ́wọ́. Wọ́n lọ́wọ́ lé àjọ lọ́wọ́. Lẹ́yìn sísì, over 70, 80, 90. Lọ́wọ́ ṣoṣo àlàmì bá tún wá. 100 lágbára ẹ̀ta tán fún ẹ. Adúní ṣé kò sá? Ẹ̀rọ ṣé kò sá? Ṣé o ní ṣé kò sá? Ẹ̀rọ ṣé kò sá? Ẹ̀rọ ṣé kò sá? Ẹ̀rọ ṣé kò sá? Ọmọ Thomas.